mọ̀mọ́ tún dé bí alára gba ìdá Àjọkẹ́ akéwì lèmi kún jẹ́. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejò alẹ́, mo dé wàràwàrà bí ejò òwúrọ̀. Mo dé pápápá bí ejò ìyálẹ̀ta. Ó dá ká tó máa lọ ẹjẹ́ àríbágá gbósùbà kó lódù ọmọ rẹ̀. Bàbá mi, ọkọ mi, amọ̀rímọ̀rí ọba tó mọrí ẹ̀dá. Ọ̀pá bídà tó bí dire, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé àríbà lọ́dọ̀ rẹ̀. Èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ wá nǹkan fìdílé, ẹ wá gbọ́ wíníwíní ọ̀rọ̀ tí mo mú wá sétí ìgbọ́ yín. Ebi nítorí onínúure, oníwàyíre, òpó múlẹ́rọ́ mọ́jà lẹ́kàn, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń sọjọ́ òbí ló mú mi bọ́ sí gbàgede. Happy birthday to you, Mrs. Abímbọ́lá Bọ́sẹ̀dé Yusuf ọmọ Rósì, onínúure oníwàyíre, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Ẹbí bẹ́nìyàn bá dá ẹjẹ́ akí kódà, tẹ́bí tọ̀rẹ́ ojúlùmọ̀, gbogbo ọmọ pátápátá, àbúrò ẹ̀gbọ́n, gbogbo wọn náà kọ̀wé ránṣẹ́, wọ́n ní wọn kí yín ní gbèjègbèjọ, wọ́n ní àṣẹ ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ọ̀mọ́ ṣe. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹgbọ́n náà kọ̀kọ̀ ìkodò, gèlè kóṣù, orí yóò ní báwọn pọ̀ eré láṣọ olódù ọmọ rẹ̀. Ẹ ó mọ lọ́rẹ́, ẹ ó mọ bọ̀rẹ́, àyúlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu. Ẹni gbé ẹ má dé lẹ ò ní báwọn dé bá láṣọ olódù ọmọ rẹ̀. Abiyamọ mi bọ́ra ẹyin tímọ́tímọ́ ló gbé mi bọ́ sí gbàgede. Ọ̀rẹ́ àtìgbà èwe Mrs. Sherifa Salami ló gbé mi bọ́ sí gbàgede. Wọ́n ní Àjọkẹ́ akéwì súré wá bá mi kó nínú mímọ́, oníwà mímọ́, ẹni yìí, ẹni ẹ̀yẹ láwùjọ. Wọ́n ní mọ́ kìyìn bí ológun ẹrú, kí n mọ́ kìyìn bí ọlọ́gbà ìwọ̀nfà. Wọ́n tún wá ní súré bá wọn délé bàbá tó bí yín lọ́mọ. Abímbọ́lá Abọ́sẹ̀dé Yusuf ọmọ Rósì jí. Mo bínú pé mo bá aláyé mo kì ọ́ lórúkọ. Orúkọ la mi pa ọba aládé, orúkọ là ń pè jòyè. Mo ló nílé bàbá tó bí ọlọ́mọ. Ìbà lónìí orí mi àfiwé, mo ló nílé bàbá tó bí ọlọ́mọ. Bẹ́bí wà lọ́mọ rí bí tó òjòkú ẹlẹ́wọ̀n rọ̀rọ̀. Ìwọ lọmọ onígbòkọ̀ àjòjò gbọ́dọ̀ wọbẹ̀. Àjòjì kájòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ Lísà bí agbóhùngbò àkàlà alágẹ̀dọ̀ bí ọmọ aṣẹ́rẹ́ tí mú kíkọ́ ọmọ sàlẹ̀ oró wọn dùn yùngbà. Wọ́n tún gòkè àràfá ní Mẹ́kà nọ́ngò olúmọ̀nú ilé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n tún mú mi sẹ́mi ní Mẹ́kà náà mú mi òkúnnú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọba márùn-ún níbẹ̀ lóde yín, Olúbàrà wọba ní Gbàgùrá, ọba ní Ọ̀sìnlẹ̀ wọba ní Olówó Dùrúkọ, ọba ní ṣe Aláké tí wọ́n ń bẹ̀ láàfin Aláàfin Aké wọba ní Ẹ̀gbá mọ́ Lísà bí agbóhùngbò àkàlà alágẹ̀dọ̀ bí ọmọ aṣẹ́rẹ́ tí mú kíkọ́ ọmọ sàlẹ̀ oró wọn dùn yùngbà. Ẹ̀yin lọmọ wọ́mú lóró òkúkú ń gbé, ẹ̀yin lọmọ nàmùnàmù lóró òkun fi nílé bàbá tó bí yín lọ́mọ, ẹ̀yin lọmọ apàlọ́ ṣáájú ìjà. Ẹ̀yin lọmọ ròmọ́sọ̀kò, ó ní èyí mú lọ́wọ́ mú ó sọnù nínú ilé bàbá tó bí yín lọ́mọ ni. Bẹ́bẹ́ yín lọmọ amújẹmúra, ọmọ amújẹmúta, ọmọ amújà márùnkún ọ̀lẹ́wọ̀. Bó o bólóko kó o di ṣúwálé, bó o bólóko kó o fìjárà ìyá rẹ̀ di ṣubọ̀ oko. Ọmọ apàlọ́ ṣáájú ìjà, àtẹ̀gbẹ́ àti ṣọ̀pọ̀nà, kò séyìí tí ń jà nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ aríbijó tí ò gbọ́dọ̀ déworo, ẹ jẹ́ kéworo rìn lálàá. Bẹ́bẹ́ yín lọmọ ológbò jẹun, ọmọ olójú gbé. Bébí ran bàbá tí yín lọmọ kókú lọ kárùn lọ. Ọmọ Lísà bí agbóhùngbò àkàlà lákẹjọ bí ọmọ aṣẹ́rẹ́ tí mú kíkan ọmọ ìsàlẹ̀ oró wọn dùn yùngbà. Abiyamọ mo lódìlé mọmọ tó bí yín lọ́mọ, olójó Ìjẹ̀bú ure. Bẹ́bẹ́ yín lọ lágbàdo bí ará eriwo, ọmọ ìsàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òró